bí ọmọ agbóhùn àkàlà. Ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ bá. Ọmọ èrí dògbò ọ̀la máa gbọ́. Àníkẹ́ máa gbọ́. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé ní ọ́ àrídìí ògo lójú ogun. Bẹ́ẹ̀ni tèmi tọ́pẹ́ o. Ẹgbẹ́ méjì oníjà ara wọn níyàn ó jàre. Bọ́ọ̀kan bá ń ṣe báyìí sí o. Èkejì a máa pẹ́ báwa náà ni ẹgbẹ́ mọ́ òde tí mo sẹ́yìn orò kí n tó sẹ́tẹ̀ eégún olú o. Àníkẹ́ sọ pé báyìí là ń ṣe lẹ́gbàá lákè o. Báyìí là ń ṣe lẹ́gbàá lákè o. Ọ̀làjú ń bẹ, ìgbàgbọ́ ń bẹ, owó ń bẹ, ọlá ń bẹ, àtúmọ̀gé ṣe lẹ́gbàá lákè o. Báyìí là ń ṣe lẹ́gbàá lákè o. Àníkẹ́ o. Ìlàjọ ilé ńlẹ̀ ọmọ àsùnbọ̀rọ̀ ọmọ agbomaki. Ọmọ forúfọ̀gò fàjà. Ọmọ àsùnkòròlà ọmọ agbomaki náà kiri àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ alákẹ́jọ bí ilé ìwẹ̀ gbọ́mọ lísà bí ọmọ agbóhùn àkàlà ọmọ èríjọ kan là o. Ẹ̀gbá ilé. Ọmọ lísà bí gbọ́dọ̀. Ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ibẹ̀ ló ti ṣẹ̀ wá o. Ẹ̀gbá ilé. Ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ilé bàbá rẹ̀ ni. Ọmọ Ẹ̀gbá ló máa yé jẹ́. Àníkẹ́ kú ọdún.
bóbìnrin bá